Ìṣe àwọn Àpọ́stélì orí 28. Nígbà tí gbogbo wa sì yọ tán ni àwa mọ̀ pé Mẹ̀lítà ni à ń pe erékùṣù náà, kì í sì ṣe oore díẹ̀ ni àwọn aláìgbédè náà ṣe fún wa, nítorí tí wọ́n dáná wọ́n sì gba gbogbo wa sí ọ̀dọ̀ nítorí ọjọ́ òjò ìgbà náà àti ìtorí òtútù. Nígbà tí Pọ́ọ̀lù sì ń ṣa ìdì ìwọ̀nwọ̀n igi jọ tí ó sì kó sínú iná, pamọ́lẹ̀ kan ti inú ooru jáde, ó sì dì mọ́ ní ọwọ́. Bí àwọn aláìgbédè náà sì ti rí ẹranko olóró náà tí ó dì mọ́ ní ọwọ́, wọ́n bá ara wọn sọ pé dájúdájú apànìyàn ni ọkùnrin yìí, ẹni tí ó yọ nínú òkun tán, ṣùgbọ́n tí ẹ̀san kò jẹ́ kí ó wà láàyè. Òun sì gbọn ẹranko náà sínú iná, ohunkóhun kan kò sì ṣe é. Ṣùgbọ́n wọ́n wòye ìgbà tí yóò wú tàbí tí yóò ṣubú lulẹ̀ kú lójijì. Nígbà tí wọ́n sì wò títí tí wọn kò sì rí nǹkan kan kí ó ṣe é, wọ́n pa iyè dà pé òrìṣà kan ni ọkùnrin yìí. Ní agbègbè ibẹ̀ ni ilé ọkùnrin ọlọ́lá erékùṣù náà wà. Orúkọ ẹni tí à ń pè ní Pọ́blíù, ẹni tí ó gbà wọ́n sí ọ̀dọ̀ tí ó sì fi inú rere mú wọn wọ̀ ní ijọ́ mẹ́ta. Ó sì ṣe bàbá Pọ́blíù dùbúlẹ̀ àrùn ibà àti ọ̀rìn, ẹni tí Pọ́ọ̀lù wọlé tọ̀ lọ tí ó sì gbàdúrà fún. Nígbà tí ó sì fi ọwọ́ lé ó mú lára dá. Nígbà tí èyí sì ṣe tán, àwọn ìyókù tó ní àrùn ní erékùṣù náà tọ̀ wá, ó sì mú wọn lára dá. Àwọn ni tí ó bu ọlá fún púpọ̀, wọ́n bu ọlá fún wa. Nígbà tí àwa sì ń lọ, wọ́n di nǹkan gbogbo rù wá tí àbá ṣe aláìní. Àti lẹ́yìn oṣù mẹ́ta, àwa wọ ọkọ̀ Alexandria kan tí ó lo àkókò òtútù ní erékùṣù náà. Àmì èyí tí í ṣe Kástórù òun Pórkùsù. Nígbà tí àwa gúnlẹ̀ ní Sírakúsè, àwa gbé ibẹ̀ ní ijọ́ mẹ́ta. Láti ibẹ̀, nígbà tí àwa lọ yíká, àwa dé Rẹ́gíónì. Àti lẹ́yìn ijọ́ kan, afẹ́fẹ́ gúúsù dìde. Ní ijọ́ kejì rẹ̀, àwa sì dé Pùtẹ́ólì, níbi tí a gbé rí àwọn arákùnrin tí wọ́n sì ń bẹ̀ wá láti bá wọn gbé ní ijọ́ méje. Bẹ́ẹ̀ ni àwa sì lọ sí ìhà Róòmù. Àti láti ibẹ̀, nígbà tí àwọn arákùnrin gbúròó wa, wọ́n wá títí àwọn fi dé Apilforoni àti Arójẹ̀ mẹ́ta láti pàdé wa. Nígbà tí Pọ́ọ̀lù sì rí wọn, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mú ọkàn le. Nígbà tí àwa sì dé Róòmù, balógun ọ̀rún fi àwọn òǹdè lé olórí ẹ̀ṣọ́ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n jẹ́ kí Pọ́ọ̀lù kí ó máa dágbé fún ara rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun tí ó ń ṣọ́. Ó sì ṣe lẹ́yìn ijọ́ mẹ́ta, Pọ́ọ̀lù pe àwọn olórí Júù jọ. Nígbà tí wọ́n sì péjọ, ó wí fún wọn pé, ará, bí ó ti ṣe pé èmi kò ṣe ohun kan lòdì sí àwọn ènìyàn tàbí sí ìṣe àwọn bàbá wa, síbẹ̀ wọ́n fi mí lé àwọn ará Róòmù lọ́wọ́ lí òǹdè láti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n sì wádìí ọ̀ràn mi, wọ́n fẹ́ jọ̀wọ́ mi lọ́wọ́ lọ, nítorí tí kò sí ọ̀ràn ikú lára mi. Ṣùgbọ́n nígbà tí àwọn Júù sọ̀rọ̀ lòdì sí èyí sún mi láti fi ọ̀rọ̀ mi lọ Késárì. Kì í ṣe pé mo ní nǹkan láti fi orílẹ̀-èdè mi sùn sí. Ǹjẹ́ nítorí ọ̀ràn yìí ni mo ṣe ránṣẹ́ pè yín láti rí yín àti láti bá yín sọ̀rọ̀, nítorí pé èmi retí Ísírẹ́lì
nítorí ìrètí Ísírẹ́lì la ṣe fi ẹ̀wọ̀n yìí dè mí. Wọ́n sì wí fún un pé, àwa kò rí ìwé gbà láti Jùdíà wá nítorí rẹ, bẹ́ẹ̀ ni ẹnìkan nínú àwọn arákùnrin tí ó ti bẹ̀ wá kò ròyìn tàbí kí ó sọ̀rọ̀ ibi kan sí ọ. Ṣùgbọ́n àwa fẹ́ gbọ́ ní ẹnu rẹ ohun tí ìwọ rò, nítorí bí ó ṣe ti ìsìn yípadà yìí ni àwa mọ̀ pé níbi gbogbo ni à ń sọ̀rọ̀ lòdì sí i. Nígbà tí wọ́n dá ẹjọ́ fún un, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó tọ̀ wá ní ilé àgbàwọ̀ rẹ̀. Àwọn ẹni tí ó sọ àsọyé ọ̀rọ̀ ìjọba Ọlọ́run fún, ó yí wọn lọ́kàn padà sípa ti Jésù láti inú òfin Mósè àti àwọn wòlíì wá láti òwúrọ̀ títí ó fi di àṣálẹ́. Ẹlòmíràn sì gba ohun tí ó ń wí gbọ́, ẹlòmíràn kò sì gbà gbọ́. Nígbà tí ohùn wọn kò ṣọ̀kan láàrin ara wọn, wọ́n túká lẹ́yìn ìgbà tí Pọ́ọ̀lù sọ̀rọ̀ kan pé, òtítọ́ ni Ẹ̀mí Mímọ́ sọ láti ẹnu wòlíì Àìsáyà wá fún àwọn bàbá wa wípé, tọ̀ àwọn ènìyàn wọ̀nyí lọ kí o sì wípé, ní gbígbọ́ ẹ̀yin ò gbọ́ kí ó sì yé yín, àti ní rírí ẹ̀yin ò rí, ẹ̀yin kì yóò sì wòye. Nítorí tí àyà àwọn ènìyàn yìí ṣẹ̀bọ̀, etí wọn sì wúwo láti fi gbọ́, ojú wọn ni wọ́n sì ti dì, nítorí kí wọ́n má bàa fi ojú wọn rí, kí wọ́n má bàa fi etí wọn gbọ́, àti kí wọ́n má bàa fi ọkàn wọn mọ̀, kí wọ́n má bàa yí padà, àti kí èmi kí ó má bàa mú wọn lára dá. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó mọ èyí, a rán ìgbàlà Ọlọ́run sí àwọn kèfèrí, wọn ó sì gbọ́. Nígbà tí ó sì ti sọ ọ̀rọ̀ wọ̀nyí fún wọn tán, àwọn Júù lọ, wọ́n sì bá ara wọn jiyàn púpọ̀. Pọ́ọ̀lù sì gbé ilé àgbàwọ̀ rẹ̀ lọ́dún méjì tọ̀tọ̀, ó sì ń gba gbogbo àwọn tí ó wọlé tọ̀ wá nímọ̀ràn. Ó ń wàásù ìjọba Ọlọ́run, ó sì ń fi ìgboyà gbogbo kọ́ni ní ohun ọ̀nì tí í ṣe ti Jésù Kristi Olúwa. Ẹnìkan kò dá a lẹ́kun.